fi ìṣọ̀kan gẹ̀gẹ́gẹ́ tèmi yé mi. Bí iṣu ọkàn bá dìná kó má má jó mi lẹ́nu. Bọ́lá ọkàn bá ti dé kó má má lé mi síta o. Ìdí tí mo fi ìṣọ̀kan gẹ̀gẹ́gẹ́ tèmi yé mi. Ìdí tí mo fi ìṣọ̀kan gẹ̀gẹ́gẹ́ tèmi yé mi o. Ìdí tí mo fi ìṣọ̀kan gẹ̀gẹ́gẹ́ tèmi yé mi. Bí iṣu ọkàn bá dìná kó má má jó mi lẹ́nu. Bọ́lá ọkàn bá ti dé kó má má lé mi síta o. Ìdí tí mo fi ìṣọ̀kan gẹ̀gẹ́gẹ́ tèmi yé mi. Ẹ bá mi pè é bóyá orí rẹ̀ ó lè wò ó. Ẹ mọ̀mọ́ bá mi pè é bí ẹlẹgbẹ̀rún ìwọ̀fà o. Prince Olúfúnṣọ́ Ṣóyẹmí gbéra ní lẹ́kọ̀ọ́ dìde pírò lógójì. Ogún ọdún tòní àti ìsàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ sí lágbára Ọlọ́run wọn bá. Bàbá Babátúndé bàbá Adékúnlé dákun gbéra ní lẹ́kọ̀ọ́ dìde. Bàbá dé tàn mí wá o. Prince Olúfúnṣọ́ ọmọ ẹbí wọn ní pé òun bá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Mi ò pè á búkú o. Prince Olúfúnṣọ́ mi ò pè á sàrùn rárá. Mo wá kí ọ ní gbèdégbè ẹjọ́ tó lọ́lọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Mo dé sí Ọlọ́run ó kà á àti lọ́ọ̀yà rẹ̀ ló rán mi wá bí. Prince Olúfúnṣọ́ ó máa kú ọdún o. Bàbá tẹ́wọ́ gbàdé bàbá Ọbáfẹ́mi okùn wa àṣeyẹ tó ní. Olówó orí Tẹ́júmọ́lá àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ báwọn ṣe lágbára Ọlọ́run wọn bá. Ó wá ní fọdún eléyìí ṣe mọ́. Ìwòye ọdún tó ń bọ̀ síbi ilé rẹ̀ èlé ni. Àwọlé rẹ̀ èlé ni. Àṣeyí sàmọ́dún àtàmọ́dún sẹ́mi ìsìlágbára Elédùmarè o ní tẹnugbó bí ọwọ́. Ìgbà rẹ tó dá tó dùn ọlọ́wọ́n bò wá níjó pa ọ lẹ́kún. Ọ̀rọ̀ bí ẹkún bí òṣè ọlọ́wọ́n bò níjó ká ọmọlé. Ẹ bá mi kí o. Èrò tí ròkó èrò tí ròdò. Ẹ bá mi kẹ́ni tí sọjọ́ bìrò ni. Prince Olúfúnṣọ́ òkú ọdún o. Èmi bá ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó jẹ́ olé lọ́dún. Ó wá sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí ìsìlágbára Ọlọ́run wọn bá. Ìgbà ọdún kan ni yóò máa jẹ lọ́lá Elédùmarè o. Ọdọọdún ní sápẹ́ ìrúwé o. Prince Olúfúnṣọ́ ọdọọdún lẹ́wà wá o. Ọdún òní dé ká má ti rọ́mọbì lórí àtẹ. Ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí ìsìlágbára Ọlọ́run wọn bá. Torọ́ ọdọọdún là ń rórógbó ọdọọdún lára Hausa. Ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Ọdọọdún ní pèrègún má sọ tuntun wọ wálé ayé. Ó wá di pèrègún lónìí. Ọdọọdún là ń máa rí ọ̀wọ̀ bí ìran lọ́lá Elédùmarè o. O ní tẹnugbó bí ọwọ́ lọ́lá Elédùmarè o. Prince Olúfúnṣọ́ o ní pàtán nínú ayé o ní pàtán nínú ayé ò nira san o ní gúnlẹ̀ sébùté òfo. Èmi ní bíbí bá bọ̀ lẹ́yìn kò yà fún ọ. Iwájú ló ti bọ̀ kò yà fún lọ́lá Elédùmarè o. Àrídùnnú rẹ̀ ò ní darí pé ò ṣe. Gbogbo wọn bá dáwọ́lé á máa yọrí sí rere ni. Ojú tó fi ríran ò ní fọ́. Etí tó fi gbọ́ràn ò ní di. Ọmọ aráyò níbínú ẹ. Ọmọ aráyò nífẹ̀ẹ́ gba fún ẹ ló ń jẹjẹ. Lílọ bí bọ́ọ̀lì ò wá ní bọ́ọ̀mọ aráyé nínú. Babátúndé o. Bàbá Adékúnlé bàbá dé tọ̀ mí wá. Mo ẹbí wọn ní pé òun. Bàbá Victoria bàbá tẹ́wọ́ gbàdé. Bàbá Ọbáfẹ́mi dákun gbéra ní lẹ́kọ̀ọ́ dìde òní ló kádùn. Olówó orí Tẹ́júmọ́lá ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí ìsìlágbára Ọlọ́run wọn bá. Ìláyà Láùrà bí ò wá ní jẹ́ òkànjú kú ó ní fọdún eléyìí ṣe mọ́. Ẹni pé ó máa ṣàmọ́dún ìyá tí ń jẹ táyọ̀ ọkọ̀ ní ojúlúwa rẹ̀ lọ́lá Elédùmarè o. Ó sọdún ọdún yìí ìwòye ọdún tó ń bọ̀ síbi ilé rẹ̀ èlé ni. Gbogbo ohun tó dànù ayé rẹ̀ Ọlọ́run ò wá níjó bá jẹ́. Gbogbo wọn bá ń dáwọ́lé á máa yọrí sí rere ni. Ojú tó fi ríran ò ní fọ́. Etí tó fi gbọ́ràn ò ní di. Ọmọ aráyò níbínú ẹ. Ọmọ aráyò nífẹ̀ẹ́ gba fún ẹ ló ń jẹjẹ. Lílọ bí bọ́ọ̀lì òní wá ní bọ́ọ̀mọ aráyé nínú. Tẹ́júmọ́lá ló rán mi wá o. Tẹ́júmọ́lá
kò dìde níní ṣayájọ́ bí ọkọ mi olówó orí mi bàbá wọn ọmọ wọn mi. Ó pé dákun báǹkì kórì rẹ̀ kówó ó pé dákun báǹkì kórì rẹ̀ ó dìde. Ó pé dákun bá múrelé bàbá tó bí lọ́mọ. Ó pé tún bá ń sọ fún pé kó gbó bí olú gbogbo tí ń gbó. Aya rẹ̀ ló pé kó gbó bí olú gbogbo tí rí gbó ni. Ó pé ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí ìsìlọ́lá Elédùmarè. Ó ní tẹnugbó bí ọwọ́ ó wá ní kúkú òjijì lọ́lá Elédùmarè. Àrídùnnú rẹ̀ ò ní darí kó o ṣe kó o pẹ́ bí wọ́n pẹ́ sí pẹ́. Ayé ò nílé ọsọjà bí ata ayé rẹ̀ ò ní dojúrú ò ní dẹni àkọlẹ̀ ẹ̀bù. Ọmọ aráyò ní bínú ẹ ọmọ aráyò ní fẹgbà fún ẹ ló ń jẹjẹ lílọ bí bọ́ọ̀rì òníbọ̀ ọmọ aráyé nínú. Prince Olúfúnṣọ́ ó wáyá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣó ti ní mànìsó ní abẹ́ ẹ̀hún ni ó yá ò bá tẹ́tí inú ẹ̀bẹ̀lẹ̀dẹ́ ò máa gbọ́ bó ti ń po kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìṣẹ̀rí ọmọ olúlá ọmọ ọlọ́kọ̀ ìwọ ọlọ́mọ káfọ̀ páwà káfà jẹ́wà káfọ̀ gèdègèdè ọwọ́ wa kọ̀ délùú ṣẹ̀rí a kì í gbowó ọkọ̀ lọ́wọ́ ọmọ ṣẹ̀rí lágbà nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Prince Olúfúnṣọ́ ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí ìsìlágbára Ọlọ́run wọn bá. Ó wáyà nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ìmọ̀ ní ilé ìmọ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Olúfúnṣọ́ ó yá máa gbọ́ Olúfúnṣọ́ máa gbọ́ bó ti po kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìmọ̀ eléṣe nìyàn akúnláyà àjòjì náà po kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ojúmọ́mọ́ wọ́n ń béèrè àjòjì lọ́wọ́ ara wọn nínú ilé àwọn bàbá tí ìwọ ni. Ẹ̀sìn mèrè ọmọ olóògbòjò ọ̀jẹ̀ ìwọ lọmọ yùmùyùmù lóró ké yùmùyùmù lóró kù nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èyí tí ò bá gẹ́wọ́ mu òmù èyí tí ò bá gẹ́wọ́ mu òmù ara rẹ̀ á bá àbòrò lọ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ rò tí ń pagi ọmọ rò tí ń pọ̀pẹ̀ ńlá ọmọ rò tí ń pa gbàgùdà nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbọ́n ọmọ lisa bí ọmọ agbó òǹgbò àkàlà. Ìwọ lọmọ eríjó ògùn ọlá ọmọ lákèsì agbójó lọ́wọ́ ojú ọmọdé sí bàbá. Ará akẹ́ máa jó ìwọ lọmọ jógbẹ̀rù má jógbẹ̀ ẹ̀kọ́ torẹ́rú nísìnyí ẹ̀kọ́ nísìnyàn nílé bàbá àtóbí ọlọ́mọ. Prince Olúfúnṣọ́ Ṣóyẹmí ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí ìsìlágbára Ọlọ́run wọn bá. Ó wá ní rí ń gbé sọ̀nù bí ó ṣe bí ọmọ. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ oníṣẹ́ ọ̀nà rẹ̀ ò ní dọ̀nà lọ́nà. Ìgbà rẹ̀ tó ń da tó ń dùn Ọlọ́run òbò wá níjó pa ọlẹ́kùn. Àtẹ̀yí tẹ́ ọmọdún ọdún ayọ̀ ló mọ̀ ṣe lágbára Ọlọ́run wọn bá. Àdúmàdán àdúmàdán arẹwà lọkùnrin kọ̀rọ̀ ń bọ́tọ́ bí ọká. Orí bíbírí okú ti yàn lára rẹ̀ bàbá onínúure ọlọ́kàn ire. Èmi ní bàbá wá bí ọlẹ́rẹ̀ pé talẹ́ni tó ń kọrin ewì sí alẹ́ tí látẹ̀kan. Èmi Wùmí Àdùkẹ́ lórúkọ tèmi. Happy birthday to you Prince Olúfúnṣọ́ David tí ń sọdọ́ bí lónìí.